jẹ́ ó kú. Bàbá ẹ mọ̀ wá pé wọn lọ́kọ láyé mọ̀ ṣé kí tó wá mọ̀ ní bàbá yẹn ṣàánú mi. Sọ pé ìkà ò lè tán nù ní kàláìláì ẹni tó bá tó wò sùsùsù tó kọ bá ẹlẹgbẹ́ rẹ̀ tani ò lè pa. Ìkà ni bàbá rẹ o, ìkà ni bàbá rẹ o. Bàbá mi ò sì wá wà ní elédùn àwọn aṣáánú mi tèmi mọ̀ bá mi o. Ẹnìkan yìí wáyé kí tiẹ̀ ọmọ bá ọmọ àrùn bí gúgúrú ni ṣẹ́wà ọ̀rẹ́ fọwọ́rọ́ ọmọ rẹ lórí oríbó tó bá jọ mọ̀ ta ní nǹkan àfikún bẹ́ orí ọ̀daràn. Adéṣẹwà kí ló dé Ẹlẹ́dùà ló tiẹ̀ ní mọ́ ti lọ ibi tí ń lọ kí n kọ́kọ́ wọ́ àyìn ná kí ló tún ṣe ọ́ wo àṣejù rẹ ti ń pọ̀n bí ẹkún yìí o ẹbí wọn bá sọ̀rọ̀ láàárọ̀ yìí àbí wọn sọ fún ọ pé ẹkún ìkọ́ rọra mọ́ sún àbí kọ́ ọmọ sunkún mọ́ rárá mo ní gbogbo òrìnkèrindò ẹ̀dá láyé ó kún fún yọnu Elédùà nìkan ni ká bẹ̀ òun nìkan ló lè ṣàánú wa dákun ọkọ mi má fẹ́ kún síra rẹ létí má fẹ́ kún ara rẹ léèmọ̀ mo sọ̀rọ̀ rẹ da láìsàn kò sí ṣòro tó lè dé láyé tẹ̀dá bá ti mọ̀ pé Elédùà wà á borí rẹ gbogbo tí mo bọ́ sọ láàárọ̀ inú o tún wá jókòó ní àyín o kiri mẹ́kún dákun ọkọ mi ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí máa bí sujú ọkọ ọmọ aládé méje dákun wọ́n fẹ́ kún síra rẹ léṣe ṣàánú mi àyùbọ̀ wọn wàá rú tẹlẹ́kùn ìkà sọ̀rọ̀ rẹ da láìsàn Adéṣẹwà ìwọ̀ mọ̀ ń bá wí sórí gbogbo tó ń ronú lé lórí ní tí ó padà dáa ni ìgbẹ̀yìn ó dùn Elédùà ó ṣàánú wa wọ́n sọ fún mi dáadáa. Elédùà ó ṣé mo dúpẹ́ o tó jẹ́ kí n kákùrún bí sùn tó jẹ́ kí ọmọ yìí ò wálé kábíyèsí gbọ́lágadé ọkọ tí mo sọ yín o ṣùgbọ́n èmi ìyá bàbá rẹ èmi ò wá sọ ní Adélékè orúkọ bàbá rẹ lọ́ọ́ mọ̀ jẹ́ kábíyèsí ọkọ mi ọba lẹ́sìn lọ́yẹ́ ọba tí ní kò bá ká ọmọ ogun bẹ́kẹ́ jálẹ̀ lẹ́rìí ọkọ mi kẹ̀mẹ̀kẹ̀mẹ̀ títí dẹ́gbà ọ̀kẹ́ kábíyèsí Elédùà ó ṣé ẹ wá já lọ sí ọ̀dọ̀ àwọn olóyè wọn bá bẹ́ tòtò olùkúyà. ìyá mi ẹ̀sìn mo dúpẹ́ o ẹ dàgbà ẹ dòdò ẹ sì jẹun ọmọ. àṣẹ. lágbára Olódùmarè ní ìfojú ọlọ́jọ́ lọ. máa rọra ń bẹ̀ wọ́n. ẹ̀yin àgbààgbà ìjòyè ẹ ṣé mo dúpẹ́ o ẹ kú àbẹ̀wò mi o àwọn aláṣekù ilẹ̀ yìí wọ́n bá wa ṣe o ìlú yóò rojú yóò sì ráàyè. àṣẹ ìyá ẹ dákun nígbà tó bá ti jáde ń pè mí báyìí bó o lè tutù ìlú tó yẹ kó bọ́ gbé. ètùtù ìlú. ìyá ọ̀rọ̀ yìí ò rújú rárá ẹ mọ̀ yìí pé tọ́ba bá ti jáde ní pèbí ètùtù náà ló kù tọ́ba bá sì ti ṣètùtù nígbà bá ti gbé tutù ṣebí kí ìlú ó lè tùbà kí ìlú ó lè tùṣẹ́ ní ìyá kò rújú. ẹ wá lọ́ba ti jáde ń pèbí tó bá ti wá yéégún báyìí ó ti yọ rẹ̀ tèmi náà. a jẹ́ pé ọwọ́ àwa àjòyè ni ó kù sí ẹ̀ńdà àmọ́ kàn sí. ẹ ṣé o a dúpẹ́ o ẹ ṣé ẹ kú àbẹ̀wò ẹ ṣé o. Elédùà ó mọ̀ sí o mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ èmi náà Agbọ́lágadé ọmọ mi. àwọn ìyá mi mò ń dà.
ìwọ gangan náà ń pè ní àti kékeré dọba. Wá gbàdúrà sílédùà kójú o pẹ́ lórí ìtẹ́ bàbá rẹ̀, kó o pẹ́ kánrin kéṣe, kó jẹ́ kádé ó pẹ́ lórí rẹ̀, àṣẹ, kásẹ̀ ó pẹ́ lẹ́nu, àṣẹ, kírùkẹ̀rẹ̀ ó do kínní. àṣẹ. Kábíyèsí. Ìyá mi ẹ̀yin náà jọ wọn mọ́. Àṣẹ wà elédùà, èmi lọ lọ́pẹ́ o. Èmi táyé ò bá ti gbàgbé tí mo ti rò pé mo lè tún jẹ́ èèyàn mọ́ nílé ayé, èmi náà ló tún wá jẹ́ kí n tún rí irú ọjọ́ òní láyọ̀ àtàlàfíà. Ọmọ mi tó ń dọba lójú mi. Mo wá gbàdúrà pé ayé tí ẹ̀sìn ọ̀jẹ́ kí rùdìrì ó jẹ́ o, kó o mọ̀ ṣekún kékeré o, kélédùn ọmọ fi kú tó yáwó kó mọ̀ bá ń fi pọ́ o, kémi náà gẹ́gẹ́ bí ìyá ọba kí n wá dàgbà kí n dògbó. Elédùà, èmi ló ṣe yìí fún tán, ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ẹ̀yin ìyá mi ìlú yóò ní bàjẹ́ o. àṣẹ. Ìlú yóò túbà yóò túṣẹ́. àṣẹ. Àwọn aláṣẹ kù wọ́n bá wa ṣe. àṣẹ. Ẹyẹ mọ̀ ké bí ẹyẹ, ẹkú mọ̀ ké bí òkú. àṣẹ. Àwọn àgàn wọn tọwọ́ àlàbọ̀sùn. àṣẹ. Kẹ́wẹ̀kẹ́wẹ̀ kò ní kó wa o. àṣẹ. Ṣàgbàṣàgbà kò ní sẹ́yìn àgbà. àṣẹ. àṣẹ. Kábíyèsí, à ń lọ náà nù o. Bọ́lágadé o, ó kú oríire, ó ti goríko o bàbá rẹ̀, gbogbo wa pátá làbọ̀ dúpẹ́ ìwọ ògúnlẹ̀ ọmọ rọ̀ nírè. Bá sí onírè àròkò bí ó sì sí onírè àyẹ̀nà, bí ó bá sí onírè ní ti gódógbó ẹrù síwájú. Èjìgbọ́jà ọmọ awúkọ́gbìnrin bí ẹni dáadẹ́ mo sì kú bẹ̀gìrìgì òjò. À ń lọ náà lánàá gbogbo lóye pátápátá. Àwọn alálẹ̀ ilẹ̀ yóò sìn ín lọ. Gbogbo ẹ̀yin rúmọ̀lẹ̀ méjèèjì, ẹ̀yin wẹ̀rẹ̀fà mẹ́fẹ̀ẹ̀fà, ẹ mú ṣàìgbọ́ sí wa dandan ní ṣàìjọba mi òkè dákun mọ́ jẹ́ àbẹ̀ yìí sáàṣẹ wọn. Ọba bàbá àṣẹṣẹ, ọba àgbà kó pẹ́, gbogbo kọ́tọ́. kábíyèsí. Adúpẹ́. kábíyèsí ẹ ṣeun. ìgbà àtọ́ba kí ọlágajé yóò tù á. àṣẹ. eku òkè bí eku. àṣẹ. ẹyẹ òkè bí ẹyẹ. àṣẹ. ọmọ èèyàn ó pọ̀ bí ọmọ èèyàn. àṣẹ. àwọn àgbà wọn ò ní fi ọwọ́ nu ògiri gbígbẹ wọn. àṣẹ. wọ́n fọwọ́ kó sùn wọ́n ìpamọ́ lá. Àtàrùn kọ́ mọ́ gbẹ́nu gbẹ̀wò wá, kí sọ́wọ́ tọmọ yáyà lọ́dọ̀ gbogbo wa. Bọ́bá wa ó fọwọ́ pa ewu o, ó bèrè gíjọ́bì. Bọ́bá wa ó gbogbo bí ara àgbà ní o, ó gbogbo tó fọmọ owú sóńgè sọ̀rùn, ọmọ owú yọyọyọ ọmọ owú lókínní. Gbogbo ẹ̀yin aláṣẹ kù ẹ bá wa ṣe o. Ajá tó ní àsọnù kì í gbọ́ ìfẹ́ ọdẹ. Ẹni ní àjì sí kòtò kò máa ní rí rárá. Ẹ̀dá tó bá máa sọnù á jìnnà sọ́lọ́run. Ajá tó ní àsọnù kì í gbọ́ ìfẹ́ ọdẹ. Ẹni ní àjì sí kòtò kò máa ní rí rárá. Ẹ̀dá tó bá máa sọnù á jìnnà sọ́lọ́run. Ṣí mi létí ẹ̀mí, là mí lójú ẹ̀mí, má jẹ́ fọ̀rọ̀ ayé mi kábàámọ̀ o. Ṣí mi létí ẹ̀mí, là mí lójú ẹ̀mí, má jẹ́ fọ̀rọ̀ ayé mi kábàámọ̀ o. Ẹni bá létí kò gbọ́, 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 ẹni bá lójú kò wòran, ẹni bá lójú kò wòran, ẹni lọ́kàn kò dùn rán, ẹni lọ́kàn kò dùn rán, kò dùn rán kó ṣe àtúnṣe, kò dùn rán kó ṣe àtúnṣe. Ẹni bá létí kò gbọ́, ẹni bá létí kò gbọ́, ẹni bá lójú kò wòran, ẹni bá lójú kò wòran, ẹni lọ́kàn kò
sọnù lọ kó ṣe àtúnṣe. Ilé ayé ibùdó ìṣẹ̀lẹ̀ àrífikọ́gbọ́n kọ́ mi mọ̀ ọ́ ṣe.